Majesty Ọba Àjàyí Olúwaṣèṣànmọ́làgbà Ọlọ́run tọ́lá one Ọ̀dánà Ògúnfọ̀ the Ilasa of Ilasa Èkìtì. We are celebrating Ilasa Day, and this Ilasa Day is purposely just to look for money that we will use for the development of the community. Sincerely speaking, before tomorrow, before today, at least you have contributed a lot of money through the internet to the purse of Ilasa Day committee. And these are the tremendous changes that have been happening in this community. We don't believe we can do that, but presently we are doing it, and we are succeeding in doing it. And I pray God will always be with us in this community. Fún ẹlẹ́yàmẹ̀yà kankan ní tó ń gbé nílùú Ilasa, nítorí pé constitutionally, as far as you are a Nigerian, you have the right to live at anywhere in this country. Therefore, Ilasa will not be an exception. Àwọn tí fi wà ní Ilasa tí wọ́n pọ̀, that is, people that came from Benue State, there are very many. Àwọn Basa from Kogi State, there are very many here. The Hausas, the Fulanis, the Ebiras, there are very, very many here. Therefore, kí la lè ṣe? And these are the people tó jẹ́ pé àgbọ́ èdè wọn, and we are living together. And Kábíyèsí would like to discuss with them, and Kábíyèsí would like to even call them for one thing or the other. Nǹkan tá a lè ṣe náà ni wípé ká rí aṣojú nínú wọn, ká yan aṣojú fún wọn àti igbákejì aṣojú. Àwa ò jẹ́ ọba Ẹ̀gbìrà, a jẹ́ ọba Fúlàní, a jẹ́ ọba Haúsá, ṣùgbọ́n nǹkan ṣe pé aṣojú Ẹ̀gbìrà, aṣojú chiefs, aṣojú àwọn tífí, aṣojú àwọn Basa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé àwọn ni Kábíyèsí lè pè láti bá wọn sọ̀rọ̀, kí wọ́n bá àwọn èèyàn wọn sọ̀rọ̀ lédè tí wọ́n lè gbọ́. Kábíyèsí ò gbọ́ Ẹ̀gbìrà, bẹ̀tà á pè nínú wọn, á pè aṣojú wọn. Kábíyèsí á sọ òyìnbó sí wọn, á sì lè bá àwọn èèyàn sọ̀rọ̀ ní language tí wọ́n lè understand. Tí a fún àǹfààní pọ̀, tí wọ́n bá jẹ́ pé níbi tí dáadáa àǹfààní wà ń bẹ, níbi tí dàkejì ẹ̀ náà àǹfààní wà ń bẹ. Bóyá ń commit an offence, ṣé Kábíyèsí ló fẹ́ lọ wọnú gbó lọ máa wá wọn kiri ni? Aṣojú wọn la máa pè, go and produce so person, and definitely their leader will go there and produce the person. Therefore, with this, ó máa yí sí fún wa láti pé ká lè ṣe àkóso ìlú lọ́nà tó tọ́ àti bó ṣe yẹ. Tí a bá ṣe gbogbo wọ̀nyẹn, àti ṣàkóso ìlú máa difficult fún wa, nítorí pé kì í ṣe language àwa language wa nìkan ló ń gbé nílùú wa. A ní oríṣiríṣi ẹ̀yà tó wà nílùú yìí. A sì ní láti jẹ́ ká lè rí orí ọ̀fẹ́ láti máa bá wọn sọ̀rọ̀. Ọ̀nà kejì tá a tún wò ní pé a ní láti carry wọn along. We should behave to them as if they are part and parcel of us. Being the fact that they are staying with us, we believe they are part and parcel of us, and the only avenue to relate with them well is to get a leader for them and be having meeting with them always. Ìyẹn máa reduce pé wọ́n ṣe nǹkan tí ò dáa, ìyẹn máa reduce olè jíjà, wọn ní lè máa jalè, ìyẹn máa reduce pé bóyá kidnapping or no kidnapping, gbogbo wọn yẹn ó máa reduce ẹ̀. Therefore, adele with that self, àwọn gan fi inú kan bá wa gbé, àwọn á sì believe pé ìfẹ́ wà láàrin wa àtàwọn náà, wọ́n á sì lè máa ṣe dáadáa, gbogbo á sì lè pawọ́pọ̀ for the development of Ilasa Èkìtì. Program yìí láti on 24th, which is Monday. Now, lọ́jọ́ Monday yẹn, àwa ní believe pé kí a kọ́kọ́ sọ fún àwọn èèyàn, ká sọ fún àwọn èèyàn wa pé Ilasa Day ti dé o. Ó ní àwọn kan tá a máa ń pè ní age grade, nílẹ̀ Yorùbá máa ń pè ní ẹgbẹ́gun. Àní ẹgbẹ́gun ti wá tá a máa ń pè ní orúkọ tá a ń pè náà ní àwọn bọ̀rànjẹ́.
These are the people that serve the community. These are the people that will send an errand. These are the people that do the communal works in the community. Therefore, láti pè wọ́n, láti pé kán gbé agogo wọn, kán lu gbogbo ìlú, kán lè sọ fún wọn pé okay, Ilasa ti bẹ̀rẹ̀. By dancing around the community and be telling them that okay, Ilasa have started. After that, we need to call our native hunters to dramatize, to dance around the community, and to do the necessity that it's supposed to do, to tell people that the ceremony or the Ilasa have started. After that, we did that in the morning. In the afternoon or in the evening, we go for Christian prayers. And we have to commit everything unto God's hand, that throughout of this event, that God Almighty should protect us. I will call the Christian Association of Nigeria, call their chairman to assemble his people and the community as a whole to pray at the Palace Square. Tí ò tí rírí a ní màá wá rí a wá sọ fún Ọlọ́run ìrìn àjò tí ènìyàn á rìn wá sí ìlú Ìlàṣà tá a kábàámọ̀ ìrìn àjò yẹn nínú ọdún Ìlàṣà tá a fẹ́ ṣe yìí Ọlọ́run gbogbo ibi tó bá wà níbẹ̀ Olúwa dáwọ́ rẹ̀ dúró ẹjá gba ládùúrà Olúwa wa Jésù Olúwa wa àdúrà wa yóò kéré
a gbọ́dọ̀ sọ fún Ọlọ́run ohun gbogbo ni wọ́n ní Jésù bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà ó fi àdúrà parí rẹ̀ kò sí ohun kan tí a ní kò sí ohun tí a ní náà jẹ́ àdúrà a ké sí Ọlọ́run lẹ́ẹ̀kan sí Olúwa túláàsì kò bá wa bẹ̀rẹ̀ túláàsì òwòdẹ gbọ́dọ̀ ṣe kí ni kò gbọ́dọ̀ bá wa parí ẹjá wa sọ fún Ọlọ́run gbogbo wọn ni tó lè jẹ́ ìnira nínú ìlàṣàdé yìí Olúwa ṣáájú àkókò lẹ́yìn àkókò Olúwa tẹ̀ wọ́n lórí bá ó yá àdúrà sí Ọlọ́run wá jàre gbogbo wọn nẹ̀ Ọlọ́run tó lè sọ ara rẹ̀ di ìnira tó lè sọ ara rẹ̀ di ogun Olúwa kò lójúkọ̀ ráyè lẹ́yìn wa bí a ti bẹ̀rẹ̀ yìí ṣáájú àkókò lẹ́yìn àkókò lẹ́yìn gbogbo Olúwa tẹ̀ wọ́n lórí wa Olúwa tẹ̀ wọ́n lórí wa gbogbo ìnira gbogbo agbára gbogbo lórí ìpẹ̀gbọ̀n yìí nínú ìlú Ìlàṣà Olúwa bọ́ọ̀sẹ̀ kan gbàgbọ́ yìí Olúwa ò gbogbo agbára Olúwa. Kábíyèsí agbàdúrà fún ọ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ gbogbo àwọn ọmọ ológo ìlú yìí wọn ò ní fòkú wọn ká wọn. Àwọn tó ti dára tó ti ga wọn ò ní wọ̀bọ lójú. Àwọn tó ń wọ̀nà Olúwa mú wọn débẹ̀. Ní ojú ẹ̀mí rẹ ìlú Ìlàṣà wọ́n máa dáwọ́ ohun rere ṣẹlẹ̀ bí òní ṣẹlẹ̀ ojú òní tì ọ́ ojú kì í ti omi o bẹ́ẹ̀ lójú kì í ti yọ̀ ibikíbi ó bá ti wà náà ti ń béèrè rẹ̀ pa á ládùúrà gbogbo àwa ikọ̀ àti ìríjú Ọlọ́run gbà ládùúrà ohun rere tó tọ́ sí ìlú rẹ̀ ní Ìlàṣà wọ́n fi ṣàwárí rẹ̀ kò ní fún Ọlọ́run Jésù Olúwa wa. At the ILASA of Ilasa Palace to pray and commit everything. People that will be coming from Lagos, from Abuja, or anywhere, people that will be coming to Ilasa to grace the occasion, that God Almighty should protect them. And for us that have been at home now, that God Almighty should protect us. And that is what we did in our day one. The day two, we said, we just meet, we do, that's an indoor meeting with my chiefs and the Ilasa Day committees. And the third day, which is Wednesday, we have interactive section with the strangers. That is all the strangers that are living in the community. The Hausas, the Igbos, the Fulani, the Ebiras, the thieves, the Basas, and so on and so forth. We gathered of them to the Palace Square, and we have meetings with them, and we give them opportunity to ask questions. We give them opportunity to let us know what they have gained or their problems they are facing, the problems that are facing our community. They should let us know in order to now to adjust. Because we believe that there's nothing we can do rather than to follow our constitution in Nigeria. And the constitution says any one of them can stay anywhere, any one of us can stay anywhere we find ourselves. And we don't have anything than to love them and to take them as our brothers and sisters. And that is why we said we should have, we should interact with them. Let us interact together. Let them ask questions from us. Let us ask questions from them. With that, they will feel as if they are in their community. That is what we did on Wednesday. That is the third day of the program. And the fourth day, that is Cultural Day. I will call it Asha in Yorubaland. Cultural Day. This is where we exhibit all our cultural values in the community.
Presently, we are in Ilasa's palace in Ilasa Èkìtì, and today is our cultural day where we exhibit our cultures, where we showcase our tradition to people at home and diaspora and the abroad. Culture, what I mean by culture, is the accumulation of deeds of a certain group of people. Generally, there is no nation, there is no community, there is no village that has no culture. Most especially in Africa, every settlement in Africa has their own peculiar culture. And in Yorubaland, we have our own culture, and that is why today has been set aside by Ilasa people to showcase, to celebrate our culture. Youth, not even coming children alone, is that they should imbibe in our culture. There is good, our culture is good. It even helps in education. The culture of our land here even helps in upbringing children. If really we adhere to it strictly, there is religion and there is culture. The culture is apart, religion is apart. Even we need culture in our religion. I am a Christian, even a minister, but I introduce even culture into our churches, and it works. It works very well. There are something which is not even culture. There's nothing that cannot change. There's nothing we cannot amend. There's nothing we cannot introduce new innovation into. If there is anything that we know is bad, is fetish in our culture, we may put that on our side. Okay, is there anything wrong in a dressing like myself now? Or you can see that my father, you know, it's very good. It's respectable in the community. If it's going in the market now, I think the way they will, even you that is talking to me, the way they will approach you is not the same way they will approach us because of the dressing. So I advise the youth to imbibe in our culture. The culture is very good. It's not dressing alone. Culture looks like a drainage, and with different branches. So our religion is also part of culture. Now, if we come to the Nigerian situation, it's very unfortunate that our culture has been badly bastardized. And what has bastardized it? The influence of a foreign, let's put it, foreigners on our culture. Look at how our people dress in Nigeria now. It's most unfortunate and very pathetic. Look at the generation of the young boys. They will call it sagging. Almost looking at their private parts. Some of them smelling with rags as trousers. Those of us who are historians we dealt deeply and very much on culture. It pains me not to talk of the girls. They are almost half nude, paying obeisance to higher authority. Yoruba culture is very, very rich. Like I have dressed, this is a typical dress of a Yoruba chief. And if you look around, you will see our women, how they dress. Bàbá Mẹ́táyé ṣe ní kékeré ṣe kábíyèsí gbogbo àwọn olóyè kan ti wà ń kalẹ̀ ẹgbẹ́ bá fi wà lé nígbà náà ṣe ṣàìkéra ìlàjàdé ìgbésí ó lọ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ yìí. Kábíyèsí àwọn ẹ̀yà ọ̀gbìn. Ẹgbẹ́ nígbà náà ṣe ṣà kí ẹ máa bọ̀ ní ààfin kábíyèsí wa.
kàkà nígbà láwà ó máa ń bọ̀ olórí òkú ẹ̀jẹ̀ ìgbàdo àwọn ọmọ bàbá nìkan ìbáraẹjọ lórí ọlọ́run ní o ẹ wọ́n wò yán àwọn wò ó àwọn olórí tí wọ́n ṣe ti tó tí wọ́n ṣe ti tó tí wọ́n ṣe ti wù tí wọ́n ṣe ti ó lọ Jésù. Àmín. Àmín yẹn kéré. Bàbá ní orúkọ Jésù. Àmín. Ọlọ́run alágbára jùlọ. Àbíyèsí. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ògbéni níjà kẹ́rù ògbó níjà. Alápá ń sá sí. Abiyamọ lọ́jọ́ ọjà. A fi ọpẹ́ ìyìn fún ọ lórí ìlú Ìlàsà Èkìtì. Wípé títí di àkókò yìí ìwọ náà ni Ọlọ́run wa. Ìwọlé àwa ń ké pè bẹ́ẹ̀ ló sì ń dá wa lóhùn ní gbogbo ìgbà. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. A yìn ọ́ lórí ọba ìlú yìí àti àwọn ìjòyè pé bí wọ́n ti ń darí ìlú Ìlàsà àdúpẹ́ pé òòjẹ́ kan kó wa wọgbó. A fi ọpẹ́ fún ọ pé ìlú yìí ó ń tòrò sí lójoojúmọ́. A yìn ọ́ wípé ìlú Ìlàsà sì wà sílẹ̀. Àdúpẹ́ pé òòjẹ́ kó di ahoro. Àwa fi ọpẹ́ fún ọ ní àkókò yìí Olúwa gba ọpẹ́ wa. Àdúpẹ́ pé ní ìlú Ìlàsà òòjẹ́ ká rú òkú ọ̀dọ́ wọlé. Òòjẹ́ ká máa rú jáde rí. A yìn ọ́ pé àti àwọn àlejò nínú yìí àdúpẹ́ pé à ń gbé ní ìrẹ́pọ̀. Àdúpẹ́ pé bí ìlú Nàìjíríà ìgbé ti ṣùgbọ́n ìlú Ìlàsà ẹ̀mí ìrora làwa fi ń gbé nínú rẹ̀. Àmọ̀rírì oore rẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá làwa fi dá gbogbo ọpẹ́ padà sí ọ̀dọ̀ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa gba ọpẹ́ wa. Kò ṣe olóore ní orúkọ Jésù Kristi Olúwa tó olùgbàlà wa. Àmín àmín ní orúkọ Jésù. Praise the Lord. Amen. Ìlàsà òun là wí lónìí níbi ilé ìṣèjọba ìlú Yorùbá ẹ sọ̀rọ̀ Yorùbá níbi lónìí Ìlàsà ni lágbẹ́ nípò rè Ìlàsà ṣeéṣe fún wa o káwọ́gbọ́ ara bá ti gbòtò láàmú ọkùnjọ́ ọjọ́ ìwí ṣùgbọ́n wọ́n dàbí pé ìránṣẹ́ kọ́mìtì ìránṣẹ́ kejì lọ lágbẹ́ nípò rè á ṣeéṣe fún wa o. Àwọn omi obì ọtí ìbílẹ̀ ẹmu bá gbé ìyá mẹ́nu sí bá ṣe gbàdúrà lé ní. Alẹ̀ nà mọ́bì sí o ọ̀nà obì sókè torí alẹ̀ ní kékeré adá. Ìjàre àmì àṣẹ òun ní ìdáhùn àdúrà yóò dọ̀pẹ́ ìta ọdọ̀pẹ́ ìrẹ̀lẹ̀ ọdọ̀pẹ́ ìbànú ìṣirò ọdọ̀pẹ́ ìta ọdọ̀pẹ́ ìrẹ̀lẹ̀ ọdọ̀pẹ́ ìbànú ìṣirò ọdọ̀pẹ́ ìta ọdọ̀pẹ́ ìrẹ̀lẹ̀ ọdọ̀pẹ́ ìbànú ìṣirò kélékété mo fẹ́ ṣe lórí ìgbẹ́mọ̀ ọ̀hún mi o mo dúpọ̀ rí aládé kọ̀díjà tó mo dúpọ̀ gbogbo wọn jòyè pátápátá kọ̀díjà tó mo dúpọ̀ gbogbo obìnrin kọ̀díjà tó kété mo rí lónìí káàkiri ọmọ o mo wúlò kété Ìlàsà lónìí àtọmọdé àtàgbà wàhálà ọmọ ògùn Ìlàsà o fún fún kẹmọ ògùn Ìlàsà àìròjú àráyè tọmọ ògùn Ìlàsà o ti bẹ̀rẹ̀ Ìlàsà dé lọ́jọ́ kẹrin nínú program tàṣe bá a ṣe ń ṣe àrùbí wàhálà àrùbí ẹkún àrùbí òṣè èkó kùsùwáìbì náà àwọn òbí wàhálà o. Omugere kété òjò Ìlàsà ń lé lọ yàgbàyè járe wọn òjò ìdarí tó mú ọ̀sẹ̀ kú o. Owó ìbí ìbànújẹ́ wọ́n ṣe túkọ̀ Ìlàsà kì í ṣe tù yìí fún burúkú kẹfẹ́ ọ̀gbọ̀dá lọ́nà o. Ọgbọ́n ìmọ̀ òye àmúṣe Ìlàsà yóò tẹ̀síwájú ọgbọ́n ìdarí ẹ̀yìn àgbàyè kí wọ́n fi ọ̀dà rẹ̀ fún ọ. Gbogbo àwọn àdìyàwó lé Ìlàsà bí kẹ́ yọra sí eré. Láwọn kékeré tó tọ́mọ Ìlàsà pátápátá ibi kan àti àgbáyé ohun ọ̀lẹ́ ọlọ́yọ̀ lẹ́yìn àgbáyé láì tó bá wà pẹ̀lú yan. Ọ̀gbẹ́ òkúdélé o ọ̀gbẹ́ òkúdélé o
ọmọ ìgbà pébí gbọ̀nà ọmọ wọ pẹ̀lẹ́jẹ̀ àkóbá àdàbà tẹmọ jẹjẹ o gbogbo ó kéré gbogbo ẹmọ ìjọ òkú ti ọ kébé kọ̀ọ̀bá ìkejì àgbáyé ọmọ gbogbo ránṣẹ́ sí làṣà mọ́tò wà gbé sẹ́yìn odi àìkọ̀ yá sí kábíyèsí kẹ́kọ̀ọ́ túbọ̀ rẹ̀ mọ́ ọjọ́ gbọ̀lú làṣà o mọ́tò kọ̀ọ̀tà mọ̀ lù mọ́ ọjọ́ gbọ̀lú làṣà o mọ́tò kọ̀ọ̀tà mọ̀ lù àgbé sóyì kiri àbíkà àgbé sẹ́ta mẹ́fà káìkọ̀ yá sí kábíyèsí kẹ́yà túbọ̀ lé mọ́ ọjọ́ gbọ̀lú làṣà o kí ni tọ́mọ yá yẹ kàn tí ń ṣe rere kàn tí wọ́n yọ burúkú mọ̀ jẹ́ ṣẹlẹ̀ sọ́dọ̀ bàbá ibikíbi kò bá ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ kó iṣẹ́ rẹ̀ kẹ́ mọ́tò ṣẹ̀mọ́ lọ kí láàbù kẹ́ mọ́ ṣẹlẹ̀ sí ọ o kò bá ṣẹ́ dàn lọ lójijì lẹ́gbọ́jọ fún ti ọ o ibikíbi lókun kò bá ṣe bẹ́ẹ̀ kẹ́ yọrí aṣèrèrè ni o ìwé ìtọ́ ọba àjọ olúwaṣẹ́ sọmọ làgbà wọn múra ní ọlọ́run múra ní lẹ́dùnmọ̀rì lọ bẹ́ẹ̀ ni ìjà adé orí aládé owó mi tí mo múra mi lé lọ́wọ́ kí n pẹ́ lórí ìjọba mi pẹ́ lórí ìjọba mi o ẹ̀mọ̀ ọ̀tà ló mi kéjì fún ẹ̀mọ̀ ọ̀tà ló mi kéjì dasọ́ o tètè mo kọ́ àṣà òfin àti èké àti èké mi wọ́n ń kọ̀kọ́ ṣàwátì ní bẹ́ẹ̀ táwọn fi ké gbogbo lọ́jú táwọn fi ké gbó tutù ẹ̀mọ́ tutù tù tètè ọ̀rọ̀ àti ìdáhùn mi kàwé lórí náà fún ẹsẹ̀ kirikiri ọba àfin jẹ́ ìwọ̀jẹ̀ ọ̀dọ́ àfin òun burúkú ìdòkù ìwọ̀jẹ̀ ọ̀dọ́ àfin ọmọ kékeré máa mú jóye ìmú títí mọ̀ mú jóye kí wọ́n pàwọ́ náà fún kí mi dàgbà sí lóye kí mi dàgbà sí lóye ọ̀pọ̀ ìmọ̀ òye máa ń pè Ìlàṣà àti Jerúsálẹ́mù gbẹdọ̀gbọ̀ ìfẹ̀jà gbẹdọ̀gbọ̀ ẹ̀kún mi o gbẹdọ̀gbọ̀ ẹ̀kún mi o mo mú kẹ́tẹ́kẹ́tẹ́ tí àlejò Ìlàṣà pàápàá lè lọ yàrá èèyàn àlejò yẹn dá báwọn ìgbà àkàbálọ́dọ̀ ni o àlejò kan Ìlàṣà kà kó àtijọ́ kàmọ́ ọ̀gbà Ìlàṣà àlejò kà kó bá Ìlàṣà kàmọ́ ọ̀gbà Ìlàṣà o ó ti àlejò pè níbẹ̀ náà wọn kà jẹ́ náà wá sí Ìlàṣà ọmọ pàdé ń kà jẹ́ o kí ọ̀nà àkókò òkú délé o orí ọ̀fẹ́ láti gbé fún ọlọ́pàá láti sọ́yá wọ́n bá ṣe Ìlàṣà ẹgbẹ́ tó mọ̀ ní kẹ́lọ̀ dára ìfọ́ o. ojú àbọ̀ ìjàlẹ̀ lọ́wọ́ o tí wọ́n ti gbé ọ̀pọ̀ bẹ́ẹ̀ ni èyí o. bẹ́ẹ̀ ni kò dìbò. ẹ jọ káwọn inú gbọ́ dúró àwọn oníkẹ́kẹ́ ọtún ìbílẹ̀ mi yìí o ọtún mẹ́ nílò sí táyà fẹ́ mọ́ nílò sí Ìlàṣà ọtún mẹ́ kó káyà fẹ́ mọ́ kan ọmọ dáadáa fẹ́ ní ọmọ tí ń ṣe ọmọ tí ń ṣílé ọmọ ń ṣí mọ́tò ọmọ ń ṣe ìgbéyàwó bẹ́ẹ̀ ni ọmọ ń ṣe òkú àgbà ẹ̀wù dáadáa mẹ́ta ṣe Ìlàṣà òun dáadáa mẹ́ta ṣe Ìlàṣà àwọn olùfẹ́ wàhálà àwọn olùfẹ́ dúró ìjẹ́ ìlú lórí kárọ̀kárọ̀ ní ọjà ṣe ọdọ mẹ́ta ọdọ mẹ́rẹ̀lẹ̀ ọdọ mẹ́fà lọ ṣe o bẹ́ẹ̀ ni kí n dúró. ọdẹ dẹrẹ abájọ fínífíní èrú kùkù abájọ pẹ̀lẹ́pẹ̀lẹ́. láti wí ló máa rí láti wí ló máa rí láti wí ló máa rí èyí ẹ̀mí yẹn. àrò àrò mọ́ láti wí ló máa rí. olórí wọn tó jẹ́ aṣojú wọn tó dẹ̀ gbọ́ lórí àdúgbò àwọn ìkùrù ló fẹ́ wọlé ẹgbẹ́ ọmọ ẹjọ́ ẹ̀fọ́ aláṣẹ ẹgbẹ́ ìkùrù ló fẹ́ wọlé ẹjọ́ ọmọ ẹjẹ́ kí wọ́n rẹ̀ láti fi ẹjẹ́ kọ́ wọlé ẹjọ́ oníkẹ́ máa wọlé bọ̀ ẹ máa wọlé bọ̀ díẹ̀ díẹ̀ ẹ máa wọlé bọ̀ díẹ̀ díẹ̀ ẹjọ́ ẹjẹ́ kí wọ́n wọlé kí kábíyèsí torí wọn ẹjọ́.
Not only in our community, we also involved all these our strangers, all these our visitors. The TV, they dance the way they normally do in their own community. The Basas, the Fulanis, the Ebiras, and every one of them, they dance to us. They wore their cultural attire. Likewise, our own too. Likewise, the Ebiras, and so on and so forth. Therefore, there are lots of cultural values were exhibited on that day, which is Thursday, and we can serve the 4th day of the program. And that is the program that started very early in the morning and ended late in the night, because some of our people like cultural things.
sa. Kai ya sa. Allah kiyaye ka. Kai kola. To yayi haka muka so. Allah ya baka mu samu. Karufin ka ba karufin yara ba ne. Ka tashi a sai sara sun durkusa. A gaba kake sara suna baya. Tashi a sai ka nuna masu. Karfin ka ba da kuya ba ne. Yayi mai gida. Haka ne. Wallahi haka da ba su isa ba haka. Haka ne ka gani. To, ai ka gani. Adda ya zama roba. Allah gaba sarauta sarki. Allah sa kana gaba. Allah barka mu samu. Adda ya zama roba. Haka muke so. Ya da gida na. Ya yi. Haka ne. Ya da gida na. Daga mu gani. Ba su saba wallahi. Yara da gaskiya. Yara da kankariya. Wasan ka na gaskiya. Ọba ìdáyọ̀, àlàáfíà ọjọ́ tí òní ọ̀pọ̀pọ̀ kò ní pọ́ báyọ̀ olùkọ́mọ́yà, ìyà olùkọ́mọ́yà, àlàáfíà ní àlàáfíà onípàdé, kí àwọn sábà máa múra sílẹ̀ kọ̀mítì kọ́ máa múra sílẹ̀ àwọn Fúlàní. da nasu akwai bambanci
suna wani al'ada da ake cewa juju. To mu a kasar Hausa ba ma yin wani wasan juju. To amma suna yin shi ne al'adansu ne wanda bai saba mana addinin mu ba. Mu ba ma yi, amma suna yi muna kallo, mu kuma muna zuwa in suka tashi za su gama muna zuwa mu taya su murna da irin abu da suke yi. Don haka al'adarmu da nasu akwai bambanci. Nasu suna juju ne, mu kuma namu muna yi ne al'ada ne irin na Hausawa can mai ma'ana. Nasu ma mai ma'ana ne tunda bambancin yare ne. Mu Hausawa ne can, nan kuma Yarbawa ne, muna kudu ne. Alhamdulillah. Babban abu ina gaida Kabesi, ina gaida mataimakin sarki Kabesi da manya-manyan mutane da kuma mata da muke da sunan wanda suka bamu gidajensu muke kwanciya. Mun gode musu, Allah ya saka musu da alheri. Thank you very much. Alhamdulillah, mu ma mu yi farin ciki da wannan al'adun. Min gaɗi murna ɗin ko ɓe gaɗata Ilasa de, alhamdulillah minon ma min gari wade amin. To ni min giɗi ɗo yeso Ilasa rokka min dama min gayyo fulɓe amin wara sora ɗo, to sori laamiɗo nana belɗum, jama'are makko nana belɗum. Saboda inon ni no Ilasa jaɓirimi gonga, min jaɓi Ilasa e gonga, ko ɓe gaɗata hu min gaday e nder farin ciki. Hikka ɓe gari ɓe kokkimin laamu ɗo Ilasa. Sabo inon ɗo yeso minon ma ɓe elimin min gadda ɓiɓɓe amin gaɗa al'ada, min mbiɓe ɓe muña sai yeso, min gi'a no ɗum yarta taw. Sabo inon alhamdulillahi yaaki yeso ko ɓe min ɗum so'oke minon ma min nodda e hulɓe amin gara gaɗa al'ada ɗum min boyi minon hulɓe. Alhamdulillah. It won't be possible. They are only trying it. It's not possible because from the onset we had it from history. Where àwọn òyìnbó gan fúnra wọn buy culture wa. By now, àwọn òyìnbó gan wa learn this our culture. Ó dẹ̀ ti pẹ́, there are a lot of things say this time tó jẹ́ pé wọ́n kó àwọn èrè wọn tá ń lò ní àtijọ́ nígbà culture wa wọ̀nyẹn. Tó jẹ́ pé àwọn òyìnbó tó ń kó tán lọ ń tà fáwọn òyìnbó. Ṣebí they are returning it. We know. By the time I was in Lagos, there was a time I was in Lagos, I believe that àwọn India, China, everything to develop leni, they didn't forget about their culture. The culture is very important because they have their own ceremony. They have days when they are worshiping their God. That's where they got all those traditional powers on their own. So to develop culture where we can become anything like China. We can. So we have everything here in our culture. It's better than our culture. So all these traditions I will be showing today, they are numerous and they were so much get their power to support our nature. So our cultures are numerous. Starting from the way we speak, the type of food we eat, the type of cloth we wear. Our marriage system is part of our culture. Even burial ceremony is part of our culture. We know how we celebrate the death of old or aged people. Then premature death are not celebrated in this community for many reasons, because we don't want that kind of thing. As part of this culture is the type of religion we embrace, like Allah Church, Epa, Eguru, Elephant, Oloke, Olua, and so on and so forth. Then all the things that are very strange to us, like Olua, we have a big stream, we worship them. That is God and goddess of rivers and streams. We worship them like Oshikiri, Atan, Achena, Ileki, and others. Children Day ti Ìlàṣà ó ná ìpè ní ọjà ọmọ kété yan abiyamọ pátápátápátápátá lọ akọmọ ní ọjọ́ bẹ́ẹ̀ ká gbàdúrà wọn níjà ní gangan asábà ìṣe ní oṣù kẹfà oṣù June lásábà ìṣe ọjà ọmọ l'Ìlàṣà ló gbà kí orò ọdún bá kín. Bẹ́ẹ̀ náà ń ṣe ọjà ọmọ ìjọ ìjà bẹ́ẹ̀ ní
wàá sọ́jà wẹ̀yára wọn bẹ̀ oníbàálùkòkò tàbí ṣùṣúlé á ti pèsè rẹ̀ kalẹ̀ wàá ṣe ráìsì wàá ṣe ẹ̀wà ọ̀nìmùrí ìra bisikíìtì ọ̀nìmùrí ìra súwìtì ẹ bá ti dà súpá ẹ̀yà kẹsọ́mọ rẹ̀ yẹn jọ á bẹ̀rẹ̀ sí bọ̀rí ni o á gbàdúrà wọn ní o àdúrà ní wàá gbà wọn lágbára ọlọ́run àdúrà làṣàṣàkì lórí ọmọ rẹ̀ a lágbára ọlọ́run bá a bá ṣe é pé bẹ́ẹ̀ láàdáhùn o ẹ bá ohun yẹn kẹ̀ lálẹ́ yìí ń ọjà ọmọ ní èkúté níbẹ̀ sí bọ̀rí ni o á gbàdúrà wọn ní o àdúrà ní wàá gbà wọn lágbára ọlọ́run àdúrà làṣàṣàkì lórí ọmọ rẹ̀ a lágbára náà bá a bá ṣe é pé bẹ́ẹ̀ láàdáhùn o ká bá ohun yẹn kẹ̀ lálẹ́ yìí ń ọjà ọmọ ní èkúté níbẹ̀ ẹ̀pàyọ̀ níbẹ̀ àádùn níbẹ̀ ìrèké níbẹ̀ ọ̀gẹ̀dẹ̀ wẹ́rẹ́ níbẹ̀ obì níbẹ̀ ìkàrà níbẹ̀ ikùn níbẹ̀ kété òyìn pátápátá oúnjẹ ọmọ wẹrẹ ni lágbára ọlọ́run lọ́dẹ̀dẹ̀ ọ̀nìkọ̀ọ̀kan rí àwárú ni ó ti wọ̀ ọdún yìí ìjàre láṣà ìmọ̀jẹ́ parun ìjà ṣé àwọn ọmọríà torí ìyàn òun ní ìyàn òbírí ayé àtijọ́ ń ṣe ọ̀dà ẹ̀fún wọn tọmọtọmọ ìjàre ìmọ̀já wí àwíṣe mọ̀ ẹ́kẹ́ bọ̀rìṣà àwíṣe ọ̀rẹ́ lọ àìbọ̀rìṣà àìbọ̀ wéèṣù bíbọ̀ o àdúrà báyìí ọmọ rẹ̀ yìí á ṣe rí òun la mí ṣe kété òun rẹ̀ lágbára náà àdúrà rẹ̀ á gbà lérí ọmọ rẹ̀ kété lórúkọ yẹn lọ mú kéésì kété lórúkọ yẹn lọ mú kéésì orí ọmọ wẹrẹ mo pè orí ọmọ wẹrẹ láṣà pátápátá mo pè orí ọmọ wẹrẹ láṣà pátápátá mo pè kété lórúkọ pẹ̀lú láṣà pátá ni mo kéésì lónìí àìsọdún ọmọ wẹrẹ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ o àdúrà ni akẹ́gbà àwọn ọmọríà lúlé lóko kẹ́gbà àwọn ọmọríà lórí àjò kẹ́gbà àwọn ọmọríà aláṣàṣeré rẹ̀ mọ́ o gbogbo gbogbo aláìrè ọ̀tọ̀ olókùn akéésì lónìí ìyá bá gbàdúrà àwọn ọmọdé yẹn kété ọmọ ìláṣà yẹn pátápátá ìyá bá mi gbàdúrà wọn kété ọkà bá ti wí lónìí kérí bẹ́ẹ̀ fún ọ o lágbára ọlọ́run yẹn àdágbà sí láṣà o kété ọmọ wẹ́rẹ́ yẹn kẹ́ ń láṣà ní kà ṣẹ́kù o ìyẹn kẹ́ ló dà lẹ́sìn àgbókù rẹ̀ yá bá o kété ọmọ ìláṣà yẹn kẹ́ ṣiṣẹ́ àtẹ́jòkòdè o lágbára ọlọ́run ogun mẹ́rẹ̀ ní nàìjíríà yàn yá àrùbí ọ̀rọ̀ burúkú o lágbára ọlọ́run ní àṣàṣeré o ìkọ́wé lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ lágbára ọlọ́run yàn ṣàṣeyọrí o yàn ṣàṣeyege o ìlànà èkó ti ní ayé institution yàn ṣàṣetì kékeré akẹ́sàpù lọ́lọ́lọ́lọ́ àárín sọ̀dẹ̀ ayé o kékeré àyè èkó ti ní ṣiṣẹ́ oko kàn ṣiṣẹ́ oko àgbọ̀ ogun àgbẹ̀sẹ̀gùn o àrùjà ìdè olóró àrùjà àdàrọ̀ igi kété bí ọba tẹ̀lé sí ọ̀nà àrẹ pàdé gbẹ́nigbẹ́ni o ìrákò gbẹ́ni ṣe ó ní àrẹ pàdé rẹ kétékétékété ọ̀run lórúkọ tí kété egun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ìyàbọ̀ kí n yá jobi o ìyàbọ̀ lónìí kí n yá gbàdúrà kétékété ọmọ ìláṣà kété ráyìn ẹ̀kọ́ tí ṣiṣẹ́ kan níbi àìyè mọ̀mọ̀jọ́ ṣẹ́kú ìmọ̀jọ́ gbókùn òjijì ọ̀láṣà o ẹrù máa tú ìmọ̀jọ́ pé káláṣà mọ̀lé lágbára náà kúṣẹ́ àlàáfíà kúṣẹ́ kẹ̀kẹ́ òṣẹ́ olólọ́run adámi pèsè yín ní àrísọ gbọ́mọgbọ́mọ o ní àrísọ gbẹ́nigbẹ́ni o ní àrísọ dé ayé o etí ọmọ yẹn tó jòkó sálẹ̀ túbú ẹ̀jí ipa o àìsàn àsọ yín lọ́jọ́ ìyá lọ ìyá bọ̀ láyọ̀ àtàlàáfíà kété lórúkọ ìwọ lóòjò òjò dáadáa àjàrí àlàbá òní
láyé kẹ́hìndé ọ̀gọ́jì ọba mọ́ orílẹ̀ àti ẹgbẹ́ ọ̀bà wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ ìdòwú alàbá káàrí ọlọ́bẹ̀ ọjẹ́ yàbọ̀ kí yá jẹun kété lórúkọ ní kété ìlàṣà yàbọ̀ kí yá jẹun àti kété ọmọ ìlàṣà yẹn oṣù ọlọ́rùkọ kẹ̀ ló dalẹ̀ pátápátá fọ́ọ̀mù yàbọ̀ kí yá jẹun lónìí o ní àrá máa yé o ní àṣàṣìrí o ní àrí ìsọ̀dẹ̀ ayé àtù lára o yàrí bá ti ṣe ìyàrá náà gbégbà. agbọ́bọ̀ ti wí. ojú òbí nílé yìí o lójú ọmọ ìlàṣà pátápátá nílé lóko káyérin lójú o èyí yẹn kì í jókòó kálẹ̀ o kéètì lọ́ra kéètì lọ́ra lóde kí ṣàṣeyọrí kí ṣàṣeyọgbé àwọn tó lẹ́gbẹ̀ẹ́ ìṣẹ́ra ìgbàdì tó kù fún ọmọ ìyájọ́ ìjọkútẹ́ ọmọ ìyájọ́ kí mọ́tò nípa ìyá rẹ̀ ìmújẹ́ òtijọ́ ìmúrì ìdẹ́ra ṣe. bàbá jẹ̀rọ̀ fún nọ́mbà rẹ̀ bàbá ẹ̀kọ́ dẹ̀rọ̀ sí mi. ọ̀rọ̀ fún lọ́bàá bàbá kan lọ́pọ̀. bàbá mi ráyè o. ìmọ̀ títí mi lọ́mọ oṣù nígbà o. kí nìrí bá ń bẹ̀ mọ̀ kò máa tẹ́lú pọ̀ dé àwọ̀dé. Mọ́tò yẹ́lẹ́ oko àwọn àtọ̀jọ́. Èrè wọ́ ní gbogbo ọmọdé. Alákẹ́kọ̀ọ́ mọ̀mọ̀nà ọmọ bá gbogbo nítorí. Kábíyèsí, ọ̀gbọ́mọ̀dà, ibi àbàtà lókun. Kílé ní bẹ́ẹ̀ ìwé ọkùnrin ẹ̀ka ń kí o. Àtìgbọ́n náà tọ́jú ẹ̀mọ́ ìyá yíláyọ̀ o. Báàjẹ́ bẹ̀rẹ̀ lájọ́ bẹ́ẹ̀ báyọ̀ mẹ́ta ń parí ẹ̀ o. Ẹ máa tún fún ìdájà o. Ẹ máa dárú. Kílé ní bẹ́ẹ̀ abọ́jú ìdájà ọ̀ma bí ti dílé o. Àgàn bí àmà àgáwà lábọ́jú o. Kábíyèsí ti dé lè kí akúfẹ́ ìkòkò ọdún o. Ní o, èrè wá o. Ìjàrá ìbò gbàgbé náà ayé ẹgbẹ́ ọmọdé. Yẹ́lájọ́ pa òṣèlọ́jọ́jọ́. Yẹ́lájọ́ pa òṣèlọ́jọ́jọ́. Níṣẹ́ lábọ̀jọ́ pàdé lórí ọ̀pọ̀ òṣèlọ́jọ́jọ́. Bẹ́ẹ̀ ló ti ká lálẹ́ lọ́dọ̀ ọmọ bẹ̀rù ẹ̀sùn ọ̀. Ọmọ ìlọ́dọ̀ ọ̀pá ẹ̀yà ṣòkú. Oúnjẹ kan ìbẹ̀rù rẹ̀ ti méjì bá lọ sí náà tuntun. Ìjọba lọ́kọ̀ọ́dọ̀ láàrin ìṣọ́pọ̀ ẹwẹ́. Yóò sábà ń rà mí ṣe yóò kẹ̀jẹ̀ lọ́mọ ń rà mí sábẹ́ ẹ̀ o. Bàrẹ̀ fúnlẹ̀ bàbá ìbàdàn tèyí lọ́kọ̀. Bàbá ọ̀dọ̀ ayé o. Láti kí ni máa mọ̀ ṣù nígbà o. Kí máa ò náírà bẹ̀. Kí ni rí bá ti fẹ́ gbé ọmọ pọ̀ láti ẹlúgbà ọ̀dọ̀ olùkẹ́jì. Ìjọba àmà mi rẹ̀ fún àjẹ. Ní o, èrè wá o. Ìjàrá ìbò gbàgbé náà ayé ẹgbẹ́ ọmọdé. Yẹ́lájọ́ pa òṣèlọ́jọ́jọ́. Yẹ́lájọ́ pa òṣèlọ́jọ́jọ́. Níṣẹ́ lábọ̀jọ́ pàdé lórí ọ̀pọ̀ òṣèlọ́jọ́jọ́. Bẹ́ẹ̀ ló ti ká lálẹ́ lọ́dọ̀ ọmọ bẹ̀rù ẹ̀sùn ọ̀. Ọmọ ìlọ́dọ̀ ọ̀pá ẹ̀yà ṣòkú. Oúnjẹ kan ìbẹ̀rù rẹ̀ ti méjì bá lọ sí náà tuntun. Ìjọba lọ́kọ̀ọ́dọ̀ láàrin ìṣọ́pọ̀ ẹwẹ́. Yóò sábà ń rà mí ṣe yóò kẹ̀jẹ̀ lọ́mọ ń rà mí sábẹ́ ẹ̀ o. Bàrẹ̀ fúnlẹ̀ bàbá ìbàdàn tèyí lọ́kọ̀. Bàbá ọ̀dọ̀ ayé o. Láti kí ni máa mọ̀ ṣù nígbà o. Kí máa ò náírà bẹ̀. Kí ni rí bá ti fẹ́ gbé ọmọ pọ̀ láti ẹlúgbà ọ̀dọ̀ olùkẹ́jì. Ìjọba àmà mi rẹ̀ fún àjẹ.
Àwọn náà wà lónìgbà wọ́n wà ní kàrí. Ìpàdé òjìnàjọ́ kan tuntun lẹ́ẹ̀kan tó ti pa ibi méje wà á sàlàyé ẹ̀kọ́. Orí gbogbo àwọn kọ́mítì ó ní olùgbègbèrè pásọ̀ ẹ̀kúnkún wọn lójú gbàgede. Ee bàbá lẹ́kùn ló dé tí ìwọ ọ̀dọ̀ bí. Bàbá Gídá o, yóò ká mọ̀. Àwọn ọlọ́dẹ fún wọn ká lọ. Ṣùgbọ́n bàbá Gídá, orí ẹ̀bùn yọ̀. Ó máa sọ nípa bàbá tí a gbogbo ọjọ́ ní gbogbo ìgbà. Lápapọ̀, adúpẹ́ fún Olódùmarè fún ibi bí Ọlọ́run àlọ́dé lónìí. Mo kí gbogbo ẹlẹ́yàmẹ̀yà kó jẹ́ pẹ̀lú ibi lónìí. Kọ́ bá gun ẹṣin nínú mẹ́yọ̀ kọsẹ̀. Nú kò jẹ́ pé gbogbo ẹlẹ́yàmẹ̀yà yẹn kàn ṣe. Ọ̀rọ̀ ni kò tí wọ́n yóò ṣàṣe nǹkan kan lánàá. Wọ́n gbà kan débi lónìí, ó ṣe bákan ọlọ́túnlọ̀ yámúra. Ẹgbẹ́ Ẹlẹ́dùmarè àṣeṣe fún wa o. Láṣà àdúgbò tó rọ á sí ọkàn láṣà yẹn balẹ̀. Ẹ̀bùn kí ẹ̀yàn ọdẹ ìdí jí látọ̀rọ̀ kùtùkùtù ọlọ́run adó tì yín o. They like cultural things, they like our value, they like the way we do things here. Some of what we are doing that because of religion that they even forgot, we ask our people, we ask our women to do it, and they did it, and everybody loved it. That is day 4. And day 5, which is Friday, we went to the mosque because we believe Christianity, the Islamic way, and the traditional way. We went to the mosque to go and do our Thanksgiving, to go and talk to our God, that God Almighty will protect us against the day. And that is how the program went for the whole week. And I think today, ká kú sọ́nà bí èéfín orúkọ Jésù kò ní ṣẹlẹ̀ fún wọn. Ògòdé ẹ̀mí pin kò ní jẹ́ ti pẹ́ nìkan kan wọn. Nígbà tí ilé ayọ̀ wọn bá dé, àwọn fúnra wọn náà ló máa jẹ́. Ikú òjijì kò ní wọlé tàn wá. Mọ́tò tó ń gbé sí odi ìlú tani kan lọ bá kábíyèsí kó lọ bá wọn túfọ̀, wọn ò ní gbé wọ̀lú Ìlàṣà. Gbogbo mọ́tò tó ń ta mọ̀rì kò sí tani kan máa gbé lọ sókè àìkú máa gbé lọ sísàlẹ̀, wọn ní gbé wọ̀lú Ìlàṣà. Lórí lọ́nà kọ́nà kíbikíbi tán bá wà, àánú Elédùmarè a máa tẹ̀lé ọmọ Ìlàṣà. Ààbò Ọlọ́run á sì wà lórí wọn. Àtàwọn àti bàbá àti ìyá àtọmọ wọn pátápátá tó ń jẹ́ ọmọ Ìlàṣà níbikíbi tó kàn lè wà gbogbo àgbáyé. Ààbò Ọlọ́run á dájú lórí wọn. Wàhálà ò ní ṣẹlẹ̀ sí wọn o. Tán bá ti lọ, wọ́n ní wọ́n wá nǹkan tó máa jẹ lọ síta, wọn ò ní pàdé nǹkan tó máa jẹ wọ́n. Tán bá ṣe lọ láyọ̀ àtàláfíà náà kórè padà wọ ìlú Ìlàṣà. Gbogbo ibi tí wọ́n bá ti wà nílẹ̀ Ìlàṣà máa tẹ̀lé wọn o. Ọkàn wọn sì bá balẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Ní ti Ìlàṣà, òdòpẹ́ ta o, òdòpẹ́ rẹ̀lẹ̀, òdòpẹ́ bá náà ṣe o. Gbogbo òkè mọ́ lónìí ká rọ̀ kẹrọ̀ mọ́.